Psalm 29, orin Dáfídì, orí 29. Ẹ fi fún Olúwa ẹ̀yin ọmọ àwọn alágbára. Ẹ fi ògo àti agbára fún Olúwa. Ẹ fi ògo fún Olúwa tí ó yẹ fún orúkọ rẹ̀. Ẹ máa sin Olúwa nínú ẹwà ìwà mímọ́. Ohùn Olúwa ń bẹ lórí omi púpọ̀. Ọlọ́run ògo ń sán àrá. Olúwa ń bẹ lórí omi púpọ̀. Ohùn Olúwa ní agbára. Ohùn Olúwa ní ọlá ńlá. Ohùn Olúwa ń ṣẹ́ igi kédárì. Lóòótọ́, Olúwa ń ṣẹ́ igi kédárì Lẹ́bánónì. Ó mú wọn fò pẹ̀lú bí ọmọ màlúù. Lẹ́bánónì òun Síónì bí ọmọ àgbọ̀nréré. Ohùn Olúwa ń ya ọwọ́ iná. Ohùn Olúwa mì aginjù. Ohùn Olúwa mì aginjù Kádẹ́ṣì. Ohùn Olúwa ni ó mú abo àgbọ̀nrín bí, tí ó sì ń fi igbó dídí hàn. Àti nínú tẹ́ḿpìlì rẹ̀, ohun gbogbo ń wí pé ògo. Olúwa jókòó lórí ìṣàn omi. Nítòótọ́, Olúwa jókòó bí ọba láéláé. Olúwa yóò fi agbára fún àwọn èèyàn rẹ̀. Olúwa yóò fi àlàáfíà bùsí fún àwọn èèyàn rẹ̀. Àmín.